eyi se oko eyi iwe oka o to keu o si wa lara won tin sokun oko gidi su gbengbe bata yahu ta ni o fe le abeti ti o mo sokun owo pata sile ah life to change so mo ko be ni fi oko sinu le ni isin bo bi n ba si wa ni se gidi lo si ni o se roko gidi fe bi be ko wo sorry fulfu bo ba ti sari wa bayi o to sari pada